Jésù alágbára ńláńlá. Jésù alágbára ńláńlá. Tí a jọ kọ́. Jésù alágbára ńláńlá. Alágbára ni. Jésù alágbára ńláńlá. Kí ló ṣe? Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ọba tó ti jọba kó tó dọba. Ọba tó ju gbogbo ọba ayé lọ. Jésù alágbára ńláńlá. Mo ṣe bàrẹ́ o. Jésù alágbára ńláńlá. Ọba ni mí. Ọlọ́run mi òróró mi dà o. Jésù. Ọba ni mí o. Ọlọ́run mi òróró mi dà o. Òróró ọba dà. Ọlọ́run mi òróró mi dà o. Mo fẹ́ jọba. Ìwọ ńkọ́? Ọba ni mí. Ọlọ́run mi òróró mi dà o. Olúwa, ó sọ pé ìwọ ló mú tálíkà kúrò látòrí àtàn. Ó mú jókòó pẹ̀lú àwọn aládé. Mú mi wọ ìyàrá ọlá, ìyàrá ìṣerere, ìyàrá àlùyọ, ìyàrá ìbùkún, ìyàrá òkìkí. Tẹ́nikẹ́ni ò wọ̀ rí nínú ìran mi, ìwọ náà sọ bẹ́ẹ̀. Ó sọ wípé òun lọ́ba tó ń gbé níga, ó ní ìgbéga kò tí ìlà oòrùn wá, kò tí ìwọ̀ oòrùn wá, ó ti ọwọ́ Olúwa wá. Olóore ẹ̀ kan sílẹ̀, ó gbé kan sókè. Lákòókò yìí Ọlọ́run á gbé mi sókè. Ìwọ náà tó ń gbọ́ mi, tó ń wò mí, á gbé ẹ sókè. Á gbé àwọn ọmọ wa sókè. Á gbé ọkọ wa sókè. Á gbé iṣẹ́ wa sókè. Á gbé ìpè wa sókè. Á gbé ògo wa sókè. Á gbé ìràwọ̀ wa sókè. Á gbé àyànmọ́ wa sókè. Ọlọ́run yóò mú èmi àti ẹ la àgbáyé já ní àkókò yìí. Ó máa fi ọwọ́ agbára rẹ̀ fà wá dìde lójijì lórúkọ Jésù. Ó máa tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú wa lójú gbogbo àwọn ọ̀tá wa. Á da òróró sí wa ní orí. Ago wa kàn àkànwọ́ sílẹ̀ sọ́pà mi. Gbé mi lọ sí ibi gíga Olúwa. Ibi gíga lèmi fẹ́ láyé. Ibo ni wọ́n fẹ́? Belong sílẹ̀ ńlẹ̀. We belong to the class of the eagles. Ó ní àwọn tó dúró de Olúwa. Ó ní wọ́n tó agbára ṣe. Ó ní wọ́n fi ẹ̀fọ́ gẹ̀ bíìdì. Ó ní wọ́n sáré kì yóò rẹ̀ wọ́n. Wọ́n ní àárẹ̀ kì yóò mú wọn. Lónìí agbára ìgbédìde wá sórí ayé mi àti rẹ̀ lórúkọ Jésù. Gbé mi lọ sí ibi gíga o. Ọlọ́run àwọn tó ti ga. Ọ̀rẹ́ mi jẹ́ àjọkọ́. Gbé mi lọ sí ibi gíga o Olúwa. Ibi gíga lèmi fẹ́ láyé. Gbé mi lọ sí ibi gíga o. Ọlọ́run àwọn tó ti ga. Ògo mi ó yá gbéra nílẹ̀ o. Máa sọ fún ògo ẹ̀. Ó létí ó gbọ́ràn. Ògo mi kúrò ńlẹ̀ ìwọ ló ń ṣe ńlẹ̀. My glory, what are you doing in the valley of witches and wizards? Come out now and begin to soar. Begin to fly high. Ògo mi tàn kárí ayé. Bóòrùn ṣe tàn káyé, àrùn káyé lòrùn ràn. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni fọwọ́ bo ògo òrùn. Kò sẹ́ni fọwọ́ bo ògo òṣùpá. Kò sẹ́ni tó fọwọ́ bo ògo ìràwọ̀. Ìràwọ̀ ju ìràwọ̀ lọ ní ògo. Ògo mi, ìràwọ̀ mi kò ní ṣe bù fún aráyé. Ìwọ tó ń gbọ́ mi, tó ń wò mí, ògo rẹ, ìràwọ̀ rẹ kò ní ṣe bù fún aráyé. Bẹ́ẹ̀ ni, àwọn arógo bògo jẹ́, wọn ò ní nípa lórí ògo èmi àti ẹ, wọn ò ní nípa lórí ògo àwọn ọmọ wa, wọn ò ní nípa lórí ògo àwọn ọkọ wa, wọn ò ní nípa lórí ògo ìpè wa, wọn ò ní nípa lórí ògo iṣẹ́ ìránṣẹ́ wa, wọn ò ní nípa lórí ògo wa, ìràwọ̀ àti àyànmọ́ wa lórúkọ Jésù. Ògo mi ó yá gbéra nílẹ̀ o. Gbéra má ṣe wà lẹ́yìn láàrin ẹgbẹ́ rẹ o. Ó yá máa sáré, máa sáré, máa sáré, máa sáré, máa sáré. Tètè gbéra nílẹ̀ o. Orí mi má ṣẹ̀rù mọ́. Ìṣẹ̀dá mi má ṣẹ̀rù mọ́ o. Ibi gíga láàyè rẹ̀ o. Wàá ṣì débẹ̀ dandan. Orí mi má ṣẹ̀rù mọ́ o. Ìpín mi má ṣẹ̀rù mọ́. Kúrò ní ràlẹ̀ lọ síbi gíga o. Ibẹ̀ láàyè rẹ̀ wà. Ibẹ̀ láàyè rẹ̀ wà sẹ́. Ibi gíga láàyè rẹ̀ o. Wàá sì débẹ̀ dandan. Bàbá lákòókò yìí o. Ọ̀rẹ́ mi jẹ́ àjọkọ́. Ọmọ lákòókò yìí o. Ẹ̀mí mímọ́ lákòókò yìí o. Fàánú gbé mi dìde. Ìṣẹ̀dá mi o. Ìṣẹ̀dá mi o. Sọ́mọ àti wáyé mi. Ìgbà tó dá mi kò sẹ́nìkan kó ń bẹ̀. Má jẹ́ kẹ́ni tó mọ̀ ìgbà tó dá mi bàtì mi jẹ́ Ọlọ́run. Má fi mí sílẹ̀ kéṣù jẹ mí níyàwó. Ìṣẹ̀dá mi dìde máa jagun lọ. Ó yá sọ pé bàbá gbọ̀nà ara gbogbo mi yọ. Bàbá gbọ̀nà ara gbogbo mi yọ. Olórí ayé gbọ̀nà ara gbogbo mi yọ.
bàbá ò gbọ̀nà ara gbógo mi yọ. Aṣọ táyé fi wọ̀ mí o bàbá, mi ò fàṣọ òṣì mọ́, aṣọ ìyà, aṣọ ẹ̀gàn, aṣọ àgàn, aṣọ àmúbọ́, aṣọ ìbànújẹ́, aṣọ àìsàn. Èmi ò fẹ́ o, sọ pé mi ò fẹ́, bá sọ fọ́lọ́run bẹ́ẹ̀. Nǹkan tí mi ò fẹ́ ni mò ń sọ fún Ọlọ́run. Olúwa bọjóná lára mi, bọjóná lára gbogbo ọkàn tó ń wò mí ní àgbáyé, gbogbo aṣọ táyé fi wọ̀ wá tó lòdì sí aṣọ tí Ọlọ́run ṣètò fún wa. Ó rí Joseph ní aṣọ aláràbarà tí wọ́n wọ̀ fún, wọ́n dẹ̀ bọ́, wọ́n sọ sí kòtò owó láyé sọ èmi àti ẹ sí. Ọwọ́ agbára Ọlọ́run á gbé wa jáde lónìí tògótògó, níbi táyé gbé wa pamọ́ sí tògótògó. Ọwọ́ agbára Ọlọ́run alààyè á gbé wa jáde lónìí. Sọ pá mi, pààrọ̀ aṣọ táyé fi mọ̀ mí o bàbá, aṣọ tí mo wọ̀ tó gò mi ò wọ̀. Olúwa pààrọ̀ ẹ̀ lẹ́nu, pààrọ̀ aṣọ táyé fi mọ̀ mí o bàbá. Máa já o, ìdè máa já lára mi, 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 ìdè máa já lára mi, ìdè máa já lára mi. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá bàbá náwó rẹ o, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá Jésù lọ́lọ́wọ́ ńlá, ọlọ́wọ́ kárí ayé. Ó máa nawọ́ agbára ẹ̀ sínú ayé mi, sínú ayé ẹ̀, sínú iṣẹ́ wa, sínú ayé ọkọ wa, sínú ayé àwọn ọmọ wa, sínú ìgbéyàwó wa, sínú àgọ́ ara wa. Gbogbo tó ń yọ wá lẹ́nu, tó ń wá lára, ó máa yọ, ó máa fàyọ, ó máa fàyọ báyìí, ó máa mú kúrò. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá bàbá náwó rẹ o, ọlọ́wọ́ ńlá, oníṣẹ́ ńlá, oníṣẹ́ ńlá wà bá wá sí iṣẹ́ rẹ o, oníṣẹ́ ńlá Jésù wá sí iṣẹ́ rẹ o, oníṣẹ́ ńlá. Sọ pé Olúwa, iṣẹ́ tí ayé ò lè dá dúró, Olúwa wá ṣe inú ayé mi lónìí, wá ṣe inú ayé ọkọ mi, wá ṣe inú ayé àwọn ọmọ mi, wá ṣe inú iṣẹ́ mi, wá ṣe nínú ìpè mi, wá ṣe inú iṣẹ́ ìránṣẹ́ mi, wá ṣe nínú ìgbéyàwó mi, wá ṣe inú ètò ìṣúná mi, wá ṣe inú ètò ìlera mi, wá ṣe inú àgọ́ ara mi. Iṣẹ́ tí ayé ò lè dá dúró, Olúwa wá ṣe aláṣepé ní Ọlọ́run. Gbogbo tí ṣe tèmi ọmọ rẹ, Olúwa ṣe láṣepé, Olúwa ṣe láṣepé, Olúwa ṣe láṣepé. Máa sọ bẹ́ẹ̀. Ọlọ́run máa ṣe, ó máa ṣe. Oore tí ò ní ìgbìmọ̀ ṣe fún mi bàbá, oore tí ò ní ìgbìmọ̀ ṣe fún mi o. Tó bá lè ní ìgbìmọ̀ á ṣe fàlàfàlà. Wọ́n ní kí ni? Ó ti pọ̀ jù. Ẹ má gbé fún o, ó ti pọ̀ jù. Kí ló dé? Ṣé òun nìkan ló wà ń bẹ̀ ni? Ṣùgbọ́n tọ́lọ́run bá ṣe oore tí ò ní gbìmọ̀ fẹ́mi àti ẹ̀, kò ní bèrè ẹjọ́ lọ́wọ́ anybody pé ṣé kí n ṣe ire báyìí fún ìdílé lágbájá. Sọ pé Olúwa, oore tí ò ní gbìmọ̀ wá ṣe fún mi lónìí. Oore tí kò ní gbìmọ̀, Ọlọ́run ṣe fún mi. Oore tí ayé ò lè dá dúró, Olúwa ṣe fún mi ní gbogbo ìkórìtà ayé mi lónìí. Bá a ṣe wíyẹ bó ṣe máa ṣẹ nìyẹn. Ọlọ́run máa dábìrà nú ayé mi àti ẹ lónìí. Ó máa sọ̀rọ̀ wa dayọ̀, amúnúwàdà á máa yọ̀ wá kán. Ó dẹ̀ máa dára fún mi àti ẹ o lórí ilẹ̀ alààyè lórúkọ Jésù. Àmín.